bá mi ká lọ kí n sún oúnjẹ tí mo nífẹ̀ẹ́ sí jù dòdò sísè àti ẹ̀fọ́ báyìí mo ṣe wá fẹ́ sè lọ́tẹ̀ yìí. mi ò kí ń jẹ ẹ̀fọ́ oríṣiríṣi ẹ̀fọ́ ni mo máa ń jẹ bọ̀ ugu ni mo choose lọ́tẹ̀. àbí sẹ́yìn lẹ́fọ̀ kọ́tẹ̀ kì í jẹ. ó lè yá ní pápápá ẹ̀dá gbogbo ẹ̀ka náà pẹ̀lẹ́yìn pẹ̀lú dòdò pẹ̀lú gbogbo ẹ̀ ó ti jiná ó yá olive oil ni mo máa ń lò pẹ̀lú àlùbọ́sà pẹ̀lú garlic powder àti cameroon pepper. labada ẹ̀fọ́ tá a ti bọ̀ sí mo ti fi iyọ̀ sínú ẹ̀fọ́ tí mo bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ so ẹ̀dá papọ̀ kẹwàá garnish. mo láì kí n máa fún jẹ mi dára ṣe máa jẹ. mo fi tọ́kì gbálẹ́gbẹ̀ẹ́ mo foyín lé lórí mo dẹ̀ fi sesame seed wọn lórí ṣe máa fà ní sesame seed. ṣé bá kọ́kọ́ tó máa rí mi lélẹ̀ orúkọ mi jẹ́ Nafisat mo rí iná ó dàbọ̀. ẹgbọ́ ṣé lóòótọ́ ni ọbẹ̀ ewúro máa ń fa òyì kíkọ́ àwọn kan tí ló máa ń fa kòkòrò. ẹgbọ́ ṣé lóòótọ́ ni kọ̀sì mi fẹ́ jẹ ọbẹ̀ ewúro ń tèmi ewúro nìkan dẹ̀ ni mo fi sè é mi ò mix ẹ̀fọ́ kọ̀ọ̀kan mọ́. gẹ́gẹ́ bí ẹni tó láìkẹ́ ẹ̀fọ́ mo fi jẹ ìrẹsì ní àárọ̀ mo dẹ̀ tún fi jẹ fùfú níbi ọwọ́. ṣẹ́yìn lè jẹ ọbẹ̀ ewúro lásán láì fi ẹ̀fọ́ mìíràn sí ẹ jẹ́ kí n mọ̀ ẹ súnmọ́ bí ẹ jẹ́ á jẹun. jẹ́ ká jọ dáná fáwọn mọ̀lẹ́bí mi ní ọjọ́ Sunday. àkọ́kọ́ náà mo kọ́kọ́ máa mu àgbo ní àárọ̀ Sunday náà mo ṣe mọ́ínmọ́ín mo fi ẹja tí wọ́n bù mí mo bò sínú ẹ̀ mo dẹ̀ po tapioca fún wọn. mílíkì tí àwọn ará UK bù wá òun náà ni mo fi sí tí gbogbo wa fi mu tapioca yìí ní ọjọ́ náà. ọmọ ọdún mẹ́ta mi ló ní mọ́mì buy live fish mo ra live fish pé ká jẹ ní alẹ́ ní ọ̀sán mo ní ká jẹ ìpápánu kí n make chinchin fún wọn. mo try Cameroon pepper sínú chinchin náà wàhálà ó taste nice ẹ ṣe máa jẹ. so ní alẹ́ fún dínà mo ṣe pepper soup mo ra àgbàdo mo parboil ẹ̀ mo kọ́ parboil ẹ̀ já mi náà. ṣe látìgbà tí mo ti try irú sínú pepper soup báyìí mo ti wà addicted to it as ọmọ Yorùbá yìí mi tí màá ti fi irú sí pepper soup báyìí ọmọ I no dey chop gbọ́ wọn dàgbàdo sí kí wọ́n lè rí nǹkan jẹ. but kí somebody sọ má lè máa jí mi lọ́gànjọ́ òru pé bí ń pa òun mo bá ṣe noodles ọ̀tọ̀ pepper soup wa ti ready ṣe máa jẹ. ṣe like kùnú ẹ jẹ́ kí sáré fi mẹ́tọ̀ tí mo lẹ́yìn lọ́wọ́ mọ́mì mi fi hàn yín. ó pé oríṣi méjì ìkan jéró ìkan mẹ́wàá jéró gangan ni mọ́mì máa ń lò mẹ́wàá yẹn máa ń tóbi ju jéró gangan lọ. tó lákọ̀ọ́kọ́ máa ní ìdọ̀tí ẹ máa gbọ̀dọ̀ sí ara ẹnu ẹ máa sókè a máa fi ginger sí ẹ máa fata sí a dẹ̀ máa fi kànáfùrù. so this is it after soaking for 12 hours a máa lọ lọ lẹ́rọ. and the next thing to do ni ká ṣe gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe ògì. now ó ti settle so ẹ jẹ́ ká pò gẹ́gẹ́ bí a ṣe máa ń pò. ibi táwọn lọ ládé tá bá ti pò bí ògì a máa cover ẹ̀ kó tutù díẹ̀ ká tó wá mix ẹ̀ pẹ̀lú ògì tútù tí mo gbé sílẹ̀. so ẹ máa ro dáadáa ìsídà sugar lẹ fẹ́ lò àbí sweetener àbí oyin lẹ fẹ́ lò ẹ choose nínú tí. mo fi wọn bá sweetener tí mo fẹ́ ṣe pẹ̀lú milk flavour sí àdẹ̀wà ṣe kùnú wa bá ready. so báyìí ni mo ṣe máa ń ṣe kùnú báwo lẹ́yìn ṣe máa ń ṣe kùnú ṣé tí mo kùnú rí. ṣe mọ̀ pé kùnú ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún ọkùnrin àti obìnrin tẹ́ bá fẹ́ kí n sọ púpọ̀ nínú ẹ̀ ẹ jẹ́ kí n mọ̀ ní comment section ó dàbọ̀. nígbà yẹn táwọn ọ̀rẹ́ bàbá mi bá wá kí wọn àgbóná ọkọ máa ń fún wọn múná ọkọ tó wá jẹ ní tèmi. so fún díẹ̀ yìí tẹ́ bá fẹ́ wá jẹ oúnjẹ mi màá kọ́ fún yín làgbo múná kẹ́ tó jẹ. oúnjẹ ṣúgà ní gbogbo gbàbọ̀ òkè máa gbó jẹ̀dí òun fi ra ẹ̀ ṣeré àwa máa ń jẹ ṣúgà mi báyìí bó bá ṣe ń jẹ ṣúgà náà la ṣe ń mu àgbo jẹ̀díjẹ̀dí. ṣó possible nínú ọ̀sẹ̀ kan kéèyàn má fẹnu kan rice bọ́ lọ́jọ́ yìí mo ní mo ò sí rice fẹ́yìn people ìṣe. so fún díẹ̀ yìí mo gbanú kitchen lọ mo lọ make pancake fún wọn mo make popcorn fún wọn. ẹ lè believe pé mo ṣe padà wọ kitchen sí rice fáwọn people ìṣá wọn ní pancake ò yọ àwọn. ìwọ̀n yìí báwọn ló ṣe fẹ́ jẹ́ kí n diet because èmi ni màá dáná yìí báwo ni mo ṣe máa dáná tèmi ò wà nífẹ̀ẹ́ nù kọ́ ń bẹ̀. mo dẹ̀ ní mo wà on diet kí ni gbogbo wàhálà yìí náà.